الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم وببلو sambo akata hunsuri ismati lilhayi gaythu wajida وبشيك العبقري لجبثي آدم لملاكي أو كتبي مورد الظمآن باب لعارفي فخرنا في العلم ذو الباري طمع كن بميكودي كن بميكودي ولا تسفر به سبت لأشخاص يا رب زمان ورم شيخي شعيب الموسني نجل عبد القادر تيب الملا بابا أولو رب العالمين بابا أولو رب العالمين بابا أولو رب العالمين سيدي غفرانا بجايل منتقى وصلاة الله للياد البشير من جرت في فلك شمس الدعاء بسم الله الإلافي بسم الله الرحمن الرحيم لإلاف قريش إلافهم رحلة الشتاء والصيف فليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع وآمنهم من خوف ولقد كرمنا بني آدم ولقد كرمنا بني آدم وحملناهم في البر والبحر وحملناهم في البر والبحر ورزقناهم من الطيبات من الطيبات وفضلناهم على كثير ممن خلقنا تفضيلا وفضلناهم على كثير ممن خلقنا تفضيلا اللهم نبي محمد صلى الله عليه وسلم موكي الله الله أكبر أيا نبوة محمد صلى الله عليه وسلم ìlú Ìlọrin láti wá pẹ̀lú bàbá wa Martaba Seriki Mùsùlùmí Sheikhu mo kí bá mi Alifulani bẹ́ńkálẹ̀ ni Sheikhu bàbá bọ̀rọ̀ kìíní ti lọlé ṣé wàá lé mi là ń kí lọ́wọ́ Sheikhu bikun ò ní kú láíláí. قد وجدنا لي خيرائي tí bá ti rí bàbá mi máa dìbò mọ́dádù sàmàwíyà ni mò ń máa ń gbà. بكم قد وجدنا لي خيرائي ọ̀tọ̀ ni hakul yakin ọ̀tọ̀ ni ilmul yakin kò jọra wọn. بكم ọ̀nà bàbá máa dìbò láti pàdé hakul yakin Sheikh Habibullah. قد وجدنا الخيرائي ní tìtorí àsìkò bàbá máa dìbò ọlọ́run ní jẹ́ kú láéláé. بما ديبو má bọ̀ بما ديبو ṣé wàá ní mi lọ ń dà kan. بما ديبو نالا لكل لفضلا ẹ̀yin náà làáfà gbà tẹ kọ́ gbogbo ayé ní kéwú ṣé wàá ní mi làáfà gbà ayé bàbá Alifulani. àní kùlì lọ́rin wà lì màkọ́mà
bí gbogbo ìlú ọba ṣe fáàrí láyé páwọn náà ti dà fáàgbà fáàrí lásán ni Shehu Alimi ní àkọ́kọ́ àfà nílẹ̀ Yorùbá tí wọ́n ta kọ́yọ́ káàkiri gbogbo ayé. bìlá fìrìyàtì. bẹ́ẹ̀ni. máa di ìbò sàmùsùn. Alhaji wa Dansokoto wọ́n jẹ́rìí sọ̀rọ̀ táwọn wí. bìlá fìrìyàtì. Dansokoto ọmọ bàbá Madibo. Madibo. bẹ́ẹ̀ni. Madibo sàmùsùn. Alhaji wa Dansokoto kò ní burú fún yín láéláé. bìlá fìrìyàtì. kò sí èméjì ń bi tó ń wí. Madibo sàmùsùn. bàbá Madibo tọ́ba lù lọ́rin ẹ̀yìn lórun. bìlá fìrìyàtì. Dansokoto ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Madibo. Dansokoto wá ní jíwa gọ̀kan ṣẹ̀ṣẹ̀ wọlé. Madibo. Ọlọ́run wọlé bàbá Madibo 2024 lómi tẹ́tùn rà báyìí. Alifu kò ní burú fún yín láéláé bẹ́ẹ̀ ni. Madibo sàmùsùn. Ọlọ́run wọlé Shehu Alimi wájú Ọlọ́run Alhaji wa Dansokoto àti Alifu kọ́ ẹ̀ ní ìmàpadà sí ibú láéláé. iná làkúlù liwa yìí sí iná. Ọlọ́run wọlé bàbá Madibo wájú Ọlọ́run gbogbo àwa tá a wà nù họ́ọ̀lù yìí ọdún tuntun la fẹ́ mú yìí Ọlọ́run oníjọba wa nù sàárè. bíwúrí máa ti húlí kọrin lẹ́yìn nínàrí jù. Bàbá Madibo Ọlọ́run jẹ́ mọ́ wa dáadáa. húlí kọrin lẹ́yìn nínàrí jù. Ọjọ́ ti lọ mo kí ìyá wa Sayyida Amani. àfisọ́ Allah. Ọlọ́run jẹ́ mọ́ wa dáadáa. àmín. Mo kí Prudence àfisọ́ Allah. ọmọ mi dáadáa Muhammadu Yakub láti Abuja ò ní máa padà sí aburú. àmín. Mo kí Maulana Alifulani àfisọ́ Allah. àfà àgbàfà nìyẹn. mina tẹ́kíwá aláfúlàní sálámà. Ọjọ́ ti lọ ni ó ní bó ti yẹ kí n kí Ọlọ́run ní jẹ́ máa padà sí aburú. àmín. Mo kí bàbá wa bọ̀rọ̀ kìnní àfisọ́ Allah. Ọlọ́run jẹ́ mọ́ wa dáadáa. àmín. Alhaji wa Abdul Kabir àfisọ́ Allah. Kaptok Abudul Kabiri. wí. Abudul Kabiri. Àwọn tó gbé ọkọ̀ náà lẹ́yìn lérí wọ́n ti mọ̀ pé bẹ́ẹ̀ ti rí náà ni. wàá zàlísìmù máa ń fatina. Bàbá Alifulani wa sọ ẹlòmíì ló kọ orúkọ yẹn ò dẹ̀ ní rò ó. Abudul Kabiri. Alhaji wa Kaptok ó kọ tán sọ wọ́n yẹn ó rò wọ́n dáadáa. Abudul Kabiri wàá zàlísìmù máa ń fatina. Mo ń sọ fẹ́ nìkan ní ijó ní mo lémi àti Kaptok àti mọ́ra yóò ti lé ní 20 years. Abudul Kabiri. Bẹ́ẹ̀ni. wàá zàlísìmù máa ń fatina. Ya'lam. Ya'lamu bi anna simahu qad taba qashana. Alhaji wa Abdul Kabir Kaptok kíkì yín jù báyìí lọ Ọlọ́run ní jẹ́ máa padà sí aburú. Ya'lamu bi anna simahu qad taba qashana. Mo kí Alhaja wa Bọ́lá Gold láti ìlú Ìlọrin Ọlọ́run jẹ́ mọ́ wa dáadáa. Mo kí bàbá ń bà Túre. Kullu hisbin bima ladayhi farihun. Ẹ̀yin ni fáàrí tiwa ẹ̀ ní jábọ́ láéláé. Àmín. Mo kí bàbá wa Sakama. Mo kí afa wa Kun Fayekun. Mo kí Prudent lẹ́ẹ̀kan sí. Mo rí Al-Asadi wọ́n ti lọ lẹ́ni. Mo kí Alhaji wa Abdul Wasi Pasuma. Ọlọ́run jẹ́ mọ́ wa dáadáa. Laqaytu an-nasa. Mo kí bàbá wa Sauti Arẹwà ẹ̀ ní máa padà sí aburú. Ashitatan walakin. Mo kí àfáàgbà Fadilatu Sheikh Muhammadu Jami àmì Ọlọ́run àwọn ìlà ibo ni wọ́n wà. Ramzul wula. Ẹ dákun ẹ jókòó ẹ wo nǹkan ẹ wo títóbi ẹ wo tẹríba. Ya jami al-khairati. Èyí tí ń wí yìí mo fi kí yín nílọrin níbi oṣù méje sẹ́yìn. Ramzul wula.
wàláhì ibi téèyàn máa ń gadé lójú ọ̀nà aláàfáà ẹ̀ ti gadé bẹ̀. يا جامع الخيرات ọjọ́ erí ni wọ́n ń wò nǹkan mí bẹ tó ju ọjọ́ erí lọ. علامة الله ìtọ́jú ń gbà fún yín ọ̀pọ̀ o. إلى الأكوان La ilaha illallah. علامة الله إلى الأكوان. ẹ ti jíṣẹ́ káàkiri gbogbo àgbáyé ọlọ́run ní jẹ́ jábọ́ láéláé alibarikọ́lá alẹ́ muhammad sallallahu alayhi wa sallam. mo kí baba Bature. رمز الولا. ẹ dákun ẹ má bínú la ilaha illallah. يا جامع الخيرات. Habibullah. يا جامع الخيرات. baba Bature bẹ́ẹ̀ ti máa bọ̀ fún mi náà nù. يا جامع الخيرات. tọ́ba sì ti mẹ́yọ̀ kẹ́lá níbi ọ̀bá tán òní dáwọ́ dúró. علامة الله La ilaha إلى illallah. الأكوان. baba Bature ọlọ́run ní jẹ́ máa padà sí ibú láéláé. علامة الله إلى الأكوان. mo ti kí alájà wa Bọ́lá Gòdì lẹ́ẹ̀kan ọlọ́run ní jẹ́ jábọ́ láéláé. àmín. naam ká má ti torí owó ká gbàgbé ọ̀rọ̀ ọlọ́run. Hafizakumullahu. bí baba Bature ti ń ná lọ àwọn ọmọ ń ná lọ ni kọ́ làwọn tó lè mú mi. Yafidu Sudan. wàkọ́dí yẹ́sítù alayha وقد يسيت عليها wàyánkusu. وينقص مليا عند دقاقي. àwọn fáàrí tiwa ní Ìlọrin báwo èèyàn bá lólówó mi èmi náà máa ń sọ pé mo ní baba Bature ọlọ́run sì ní jẹ́ ní máa padà sí aburú. àmín. naam àwíyé ju fóònù ńlẹ̀ àwọn èèyàn tán ga jù nínú ayé lórí lónìí. Allah. bàbá ọba àdúlọrin ní kálẹ̀ yìí. Sheikhu. bàmí àgbàlì fúlàní ní bàbá bọ̀rọ̀ kìíní ní alhaji wa kaptọ̀ kìíní Sheikh Abdulkabir. Allah. fadilatu Sheikh al-allama rabbani Muhammadu Jami ayatu min ayatillah àwọn ni wọ́n bẹ̀ ń kálẹ̀ yìí. Bismillah. alhaji wa Pasuma ní. Bismillah. alhaji wa Sauti Arẹwà Bismillah. akọrin ọgbọ́n àwọn ni wọ́n bẹ̀ ń kalẹ̀ yìí. Allah. díẹ̀ nǹkan júwe nǹkan mẹ́rin kan fún ọ. àwíyá àgbà ń bẹ̀ ń kalẹ̀. Allahu akbar ọba alálùbáríkà. tí n bá sọ nǹkan mẹ́rẹ̀ẹ̀rin yìí kọ́ máa jẹ́ wàásí fún àfàwọ̀ àgbà àwíyé Labidu Shuara. Bismillah. ọ̀kan nínú àwọn ọ̀jọ̀gbọ́n ayé òun ló wu ọmọ rẹ̀ sùnsùnsùn ó wá sọ fún oníjẹ júwe nǹkan mẹ́rin fún ọ nígbà tó rí i pé ọmọ yìí náà ti dé ipò ó ti dé orígun kan nínú ayé. kí ni kan náà. Allahu yakulu hakimu. máa gbọ́rọ̀ jọ̀gbọ́n òun rò pé mi ọlọ́run gbọ́ mi. La tagitaru bisiatika. La tagitaru bisiatika. tí Sheikh Jami àmì ọlọ́run bá ti gbọ́ ọ̀rọ̀ yìí máa ju máikrófóònù lẹ̀ bẹ́ẹ̀ bá ti gbọ́rọ̀ yìí. La tagitaru bisiatika. Alhaji wa wíyé látẹ̀gìtàrú bisihatika ẹ má jẹ́ kí àlàáfíà tọ́lọ̀ ń fún yín ọ̀tàn yín jẹ o alákọ̀ọ́kọ́ nù. Wala bimalika. owó táwọn èèyàn máa ń wá káàkiri ìtayé máa ń dààmú sí Alhaji wa Abdulkabir Kaptok owó ọ̀hún náà ti gbé fún yín lónìí o ẹ má jẹ́ owó tán gbé fún yín ọ̀tàn yín jẹ. Wala bimansibika. ẹ rí èmi ní í ṣe nǹkan lónìí wọ́n fún mi nílẹ̀ wọ́n fún mi mọ́tò. La bimansibika. kọ́dẹ̀ lómi tún sọ pé wọ́n kọ́lé fún mi látẹ̀gìtà ẹ má jẹ́ ọ̀tàn yín jẹ ó di mẹ́ta. Wala bijamalika. Wala bijamalika. bó ti rí fẹ́lẹ́fẹ́lẹ́ yìí dìde nǹkan nánu má bàa ń dọ̀tà ń bí yàmùyàmù. Wala bijamalika. Sheikh Jami má bàa ń dọ̀tà bí yàmùyàmù látẹ̀gìtà rúbí jamalek. La tagitaru bijamalika. La tagitaru bijamalika. prudent ní bọ̀ yẹn látẹ̀gìtà rúbí jamalek bó ti rí yìí mo pàdé obìnrin kan jẹ́ òní
ó lóun láìkì mi àmọ́ mo sanra mo ní irú èwo ló ń fẹ́ ó láwọn tán bá rí wẹ́lẹ́wẹ́lẹ́. látàkítàwù bí jamalika. bó ti rí yìí níjọ́ kan Alhaji wa Pasuma wọ́n fẹ́ fún ẹnìkan lésì Alhaji Pasuma wa ní mo ti pé 50 years báyìí wo bí mo ti rí ìwọ tí ì tó 50 years náà wọ́n wá rí bí ẹlẹ́dẹ̀. látàkítàwù bí jamalika. ẹ dákun ọ̀rọ̀ máa ní rìwáyà ni Alhaji Pasuma ṣé mo parọ́ ọmọ yín ni. bí jamalika látàkítàwù bí jamalika. bó ti rí ìyàwó obìnrin ọmọ wa wọ káàkiri tó rọ fẹ́lẹ́. fàfi lásọ̀tì. látẹ̀kítà lùbíjà máa lè. látàkítàwù bí jamalika. bó ti rí ìmọ̀jì ọ̀tàn jẹ́ o pé mo lè gòkè mo lè sọ mo lè ṣe 5 lójúmọ́ mo lè ṣe 7 lójúmọ́ torí wípé. fàfi lásọ̀tì àwọn akọ́lì mi ni a. sórí láàrin ìṣẹ́jú pérése àwọn akọ́lì mi ni ha àbí ká dijú káyà. yàtàgá yahu lẹ́hàlù. gbogbo ń ta wí ilé bàjẹ́ láàrin ìṣẹ́jú kan sí kejì. yàtàgá yahu lẹ́hàlù. sísítẹ́ẹ̀mù lè change fẹ́ dà tí wọ́n ní ẹni tá ló ní nǹkan mẹ́rin gbogbo àgbà kò sì ṣe wọ́n wá bẹ̀rẹ̀ nǹkan mẹ́rin làwọn ní níjẹ̀ta ló ti ní kọ́lá kì í sànà. fàṣíyàtú ka ìlà márọ̀dì fàṣíyàtú ìlà márọ̀dì. bó ti rí wẹ́lẹ́wẹ́lẹ́ yìí àlàáfíà ti ń tàn jẹ pé èmi ìṣe alákọ̀ọ́kọ́ yóò lo tirẹ̀ ń ìṣe lẹ́ẹ̀kejì yóò lo tirẹ̀ ń ìtúnṣe lomi tó wá láti Port Harcourt ìtúnṣe lomi tó wá láti Kaduna lójúmọ́ o lè ṣe tó méje fàṣí àtúkà ìlà márọ̀dì. ó lè padà di àárẹ̀ mọ́ ọ lára o tí wọ́n gbé dání báyìí tí ò ní ṣe nǹkan kan mọ́. wálé máa lu ìlà fákìrì wálé máa lu ìlà fákìrì. lọ béèrè lọ́dọ̀ àwọn tán ti rówó rí alimanu ilà alifakiri kólówó dolòsì kọ̀ọ̀ràn ọlọ́run ní kankan. wálé máa ń sìbò ìlà gẹ́yìríkà. wà kó mọ́tò fẹ́ lomi wọ́n ní tẹ́ bá wọnú ọgbẹ́ lomi Sheikh Habib ẹ bá tó mọ́tò 20 láàrin ọdún kan sí kejì wọ́n sì béèrè pé kí ló dé tí ń gbọ́ kàdà káàkiri wọ́n ní kò sí kankan mọ́ ni. walimalu ila fakiri walimansibu ila geirika walimalu ila kubuhi. walijamalu ila kubuhi. walijamalu ila kubuhi. obìnrin tó fàyìn tí gbogbo ayé ń dùn káàkiri wọ́n wá rí wọ́n ní àkí ló ṣe lágbájá wọ́n lágbá kò ló ṣe gbogbo tọ́lọ̀ máa ń ṣe fún ìyàwó ọlọ́run máa ń ṣe lóòótọ́ àmọ́ kò ran ọlọ́run ní kankan láti bàjẹ́ o àwíyé bí ìyá wa Kaola ti sọ tílíkàlẹ̀ ayé àmúnúdà wílù ha bẹ́ẹ̀ náà nas ó yí wá sọ́dọ̀ tìyín lónìí nù tí gbogbo ẹ̀ ń da ẹ̀ ló dáadáa pẹ̀lú tẹríba subhana rabbika. rabbil izzati amma yasifun wa salamu ala al-mursalin walhamdulillahi rabbil alamin. الله إن هذه تذكرة فمن شاء اتخذ إلى ربه سبيلا وما تشاءون إلا يشاء الله رب العالمين.